káàsì táwọn èèyàn bá ń pè yín ní aṣètò bí ẹni orí ẹ̀ yàtọ̀ ẹ lọ pàwá April Fool yìí tí kò yẹrù yín. orí mi àfirè odò orí mi àfirè. Adéyínká Àyìndé ọmọ ìyá ilépo lọ́jà gbangba ló kọ tèmi ń jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ ètò tòní ìwọ náà máa nawọ́ síra rẹ ọmọ sọ pé Ọlọ́run ire ni mo yàn má jà yọ pa kádàrá rẹ̀ mi dà. A ti wà lóṣù April tó ń kálukú ń sẹ́ǹdì April Fool káàkiri yóò jẹ́ mú ọ̀rọ̀ rẹ wá kan láyé fi oríire ṣe April Fool fún lọ́dún tó kọjá. gbogbo ẹni tó bá mọ Skeledi Salami ọmọ Perry akínkanjú ọmọ Perry lẹ́nìí ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹrin Skeledi máa gba mọ́tò Skeledi Salami. Ẹ bá ń pe Skeledi bàbá olóyè sọ̀rọ̀sọ̀rọ̀ tí gbóhùn sórí afẹ́fẹ́ nílùú Abẹ́òkúta ọ̀gá Skeledi Katsina tí ọmọ Adéjòjò ló foríire prank ọmọ ọṣẹ́ ẹ̀ lọ́dún tó kọjá àṣebá a bá ń tọ̀ kẹjẹkẹjẹkẹjẹ ọdún kẹyìn pé ṣùgbọ́n mo mọ̀ pọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí ayọ̀ tẹ̀gàn kúrò ká tó fi tẹ̀gàn kún Skeledi mò ń béèrè lọ́wọ́ ẹ̀ ìwọ náà ò lè pé bọ́rọ̀ yóò bá pa ọ́ lẹ́kún ta o ò lè sọ pé kò yẹ pa ọ́ lẹ́kún nù ilé ayé ò ní fi oríire ṣe April Fool fẹ́mi o ẹ jẹ́ ń dọ́dọ̀ Katsina tí ọmọ Adéjòjò tó fi re mọ́tò prank ọmọ ọṣẹ́ Katsina tí ṣé béèyàn bá ṣe rú ẹ̀ fún iṣẹ́ lè gbà ṣá kábíyèsí wọn ní òfin náà jóra rẹ oko tó fi jó ọmọ làkejì rẹ ẹtì iná tẹ́ fi jó ọmọ yín n tí ò jẹ́ kí àánú ọmọ yín náà ò ṣe wá ni pé ẹjọ́ pílánì iná yẹn ni ẹjọ́ oko náà yẹn ni nínú ọgì wá ni àbí gáàsì kò sẹ́ni ó yé Katsina tí díẹ̀ ní tọ̀dọ̀ ti yín wọ́n ní tí wọ́n bá ń pè èèyàn ló kú ìgbẹ́ díẹ̀díẹ̀ báyìí ní ọmọ wọgbó yóò bá lọ yóò bá bọ̀ wọ́n ní àti ní ọgọ̀ ẹni wọ́n ń tì ní ọgbọ̀n ìjọ tí Katsina ti ṣe ohun tó ṣe yìí ó ṣe ọ̀pọ̀ àwọn èèyàn ṣùgbọ́n Katsina tí ò ní fọkàn síbẹ̀ bí àwọn dẹ̀ ṣe àwọn èèyàn. Ọjọ́ tá à ń wíyà àwọn àgbààgbà pírẹsẹ́ńtà ni ó ń bẹ lórí ètò pẹ̀lú Katsina tí Bàmí Mákindé Fásolé ń bẹ ń bẹ Aláwìyé Federation ń bẹ ń bẹ ọ̀rẹ́ Adélani ọba pèdèpèdè náà ń bẹ ń bẹ èmi mo kéré jù láàrin gbogbo wọn torí pé oríire ò férò orí ibú náà ò ṣeé dá ṣe Aláwìyé wa ń wò mí wọ́n ń sọ wípé Yínká ṣé kìí ṣe wípé April Fool ní Katsina tí tún fẹ́ ṣe aṣáwọn kọ̀ọ̀kan ti mọ Katsina tí pẹ̀lú àṣà yìí tipẹ́tipẹ́ ṣá ọmọ ọ̀dọ̀ àgbà náà mọ̀ wọ́n bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí gbóhùn sórí afẹ́fẹ́ ti mọ Katsina tí èèyàn mọ̀ ṣàwọn nǹkan míì lọ́jọ́ pé ńjọ́ tí ọba ṣe nǹkan rẹ̀ kò ní rí èèyàn bèlè ń tà sí rérò Skeledi ṣáàwọ̀ ẹni tí ọmọ bọ́ ṣe àkànṣe àdúrà ọjọ́ ọmọ yé wọn bí gbogbo tó ọba ti ń dé pé ayé ti fi oore prank yẹ ayé ti fi oore ṣe April Fool fún ọ Ọlọ́run wá bọ̀ ọ̀rẹ́ gbogbo kinní yẹn ẹ mọ̀ pé díẹ̀díẹ̀ lègùn ń jà yàn ṣá Skeledi mọ̀ gbọ́ o ṣòro àtijọ́ ti wà àtọ̀gá rẹ̀ tẹ́ ti jọ pàdé àpò pọ̀ tẹ́ ẹ da àwọn èèyàn sí ìlà yìí ló pé àwọn fún wọn mọ́tò ìjọ náà lẹni tó fẹ́ ṣe ọ́ lóore mọ́tò tó wá rí i lọ́nláìnì tí ọmọ ń pé April Fool ni bọ́ bá ro kàn débi tí ó tiẹ̀ tún ta ọ́ lọ́rẹ mọ́tò àbí ṣe ọ́ lóore mọ́tò ẹlòmíì ní ọjà pé àwọn ṣẹ̀ṣẹ̀ fún mọ́tò ní àkóní ìdáná o lóòótọ́ ṣọwọ́ da káwọn èèyàn mọ̀ fi owó epo mọ́tò tó ní ta ọ́ lọ́rẹ náà rántí pé ńjọ́ kìíní àná náà wọ́n ń pè ọ́ ní abábó lóye bolówà Mákindé Fásolé ń pè ọ́ ẹ ló. oríire rẹ ti dóòdì ẹ o. Ìwọ náà wá ń bọ̀ lórí ọ̀kadà falafalafalafalafalafala ń bọ̀ wọ rédíò ńjọ́ yẹn ọ̀ṣẹ́nu bí ẹni ọ̀fẹ́ bú sẹ́kún ìwọ àtọ̀gá ẹgbẹ́ Mákindé Fásolé ẹgbẹ́ Ngogo ẹgbẹ́ Aláwìyé Federation ẹgbẹ́ wọn sórí òkè téńté ẹgbẹ́ ọ̀rẹ́ ọ̀gá ẹ ọba pèdèpèdè ẹgbẹ́ àwọn náà sórí ẹṣin tí ò lẹ́sẹ̀ èmi tí mo kéré jù nù wọn kábíyèsí Olódùmarè èmi tiẹ̀ tún ń dárin. Ṣọ́ọ̀gbàgbé ń jọ yẹn ṣá wípé nú àwọn fáǹsì Katsina tí kan tí wọ́n wà ní diaspora ṣọ́ọ̀mọ̀ ń pé wọ́n fi owó nọ́mbà plate ránṣẹ́ ṣá títóbi Olódùmarè ṣerú ẹni yẹn gbọ́dọ̀ gbọ́ ń pé April Fool ni wọ́n fi mọ́tò ṣe fún ọ ẹ fúùlù ara yín ẹ tó fúùlù àwọn tí wọ́n ń gbọ́ yín ẹ wá fúùlù àwa tẹ́ ẹ pè sórí ètò yín ẹ bá pè wá ń jọ mi kọ́dà kórìírí ọ̀fẹ́jú kẹ̀kẹ́ báyìí ṣàmọ̀ dá yín lóhùn ṣàmọ̀ wá ṣá láàrin èmi àti Skeledi ṣó yẹ kọ́ ga ẹ tó rìpóòsì iṣẹ́ yẹn lọ́dún yìí bí ẹni tó lọ bu bẹtiróòlù síná ni àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí í pè mí ojú wa ń tì mí fún Katsina àti Skeledi ẹ ló Adéyínká orí parí yín nu fídíò yẹn ni o congratulations to Skeledi mo níṣẹ́ mi Skeledi ni káàsì táwọn èèyàn bá ń pè yín ní aṣètò bí ẹni orí ẹ̀ yàtọ̀ ẹ lọ pàwá April Fool yìí tí kò yẹrù yín Skeledi ọmọ yìí orí tó ṣàdúrà fún ẹnjọ yẹn pé mọ́tò yẹn ò ní forí sọgí sọpẹ́ àṣẹ ọdíò ká lọ́wọ́ àgbà ó sì ń forí ra ẹgbà àdúrà tó ní mọ́tò
tó ń gbà ń tọrọ Skeledi òfin wá dùn mí re o tí mo padà gbọ́ ń gbẹ̀yìn látẹnu Skeledi tó ń sọ pé àwọn àtọ̀gájọ́ mọ̀ ń pa ẹ̀ ní mo ní kábíyèsí títóbi Olódùmarè ṣé ó sì lo mọ́tò mọ́ lọ́dún yìí báyìí ẹ mọ̀ pé oríire tẹ́ ẹ rí inú ayé yẹn ò férò Skeledi orí ibú náà ò ṣeé dáṣe alẹ́ ẹjọ́ yẹn lọ́pọ̀ pírẹsẹ́ńtà ń pè mí ìwọ ló ń darẹ̀ láàmú àti mọ̀rọ̀ Kasinati Mákindé Fásunlé wọ́n ṣàdúrà dáadáa fún Skeledi mọ́tò yìí kò ní í mú ẹ̀jẹ̀ epo ló máa mú Aláwìyé Federation sì ń wò mí lẹ́gbẹ̀ẹ́ kan nígbè pé èèyàn ní gílé kọ́ má mèso ẹ̀ Àyìndé ṣoṣù ọ̀ pé Kasinati dẹ̀ fẹ́ fún Skeledi ní mọ́tò ṣá mo ní bàbá bẹ́mi náà ṣe rí ilẹ̀ ṣe rí iye o kò tí ì yé mi ó dìgbà wọn bá ń do vàákìlì lọ́wọ́ o ó tiẹ̀ tó ń gbà tí wọ́n ní kọ́ rẹ̀ wọ́n bọ́ sí di máìkì kọ́ wá sọ̀rọ̀ ìyẹn Adélani ọba pédépédé mo kàn ń gbọ́ ṣẹ́rí mi ò rò pé ó tí ì ṣẹlẹ̀ rí látìgbà tá a ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí mo ń rò náà pé Kasinati iṣẹ́ kó ti ní gbogbo nǹkan tán débi tó máa wá fún ọmọọṣẹ́ ẹ̀ ní mọ́tò but eléyìí á jẹ́ bí ìwúrí á dẹ̀ jẹ́ ẹ̀kọ́ fún àwa tó kù ní wọ́n bá tún kọjú sí Mákindé Fásunlé ọ̀gá àbí látìgbà tẹ́yìn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìṣerú nǹkan báyìí ti ṣẹlẹ̀ rí Mákindé náà gbé irọ́ kò tiẹ̀ tí ì ṣẹlẹ̀ rí èmi náà gbọ́ rí o nígbà wá ṣetán tá a kú òrédìí o ká lọ sẹlibrétì mọ́tò ń ta adé ta àwọn fún Skeledi ní kọ́kọ́rọ́ ọkọ̀ ọ̀pọ̀ èèyàn pọ̀ lọ́kàn rí bíbà olóore April Fool Skeledi òun náà dúró pẹ̀lú kí wọ́n dọ̀bálẹ̀ fọ́gà ẹ̀ èmi náà wà ń bẹ̀ mò ń ṣẹ́jú pàkópàkó pé kí ló fẹ́ ṣẹlẹ̀ títóbi Olódùmarè àlàyé ò ní fi oore tèmi ṣe April Fool fún mi nígbà Kasinati wá ṣe tán àṣọ̀rọ̀ burúkú náà kì í bá nǹkan rí jáde lẹ́nu wọ́n máa ń sọ̀rọ̀ lọ́sọ̀rọ̀ bọ́ tí n bá sọ fún yín pé sọ fún wa pé kí ni April Fool là ń ṣe ń kọ́ èpè tí mo kọ́ ṣẹ́ sọ́kàn ni pé ẹ̀gbọ́n yìí ò ní gbádùn lẹ́sẹ̀kẹsẹ̀ kí nìyẹn fa ìtìjú fún Mákindé Fásunlé ó mú bínú díẹ̀ jáde lára wọn wọ́n fi tàgbàgbé wọ́n lọ inú mọ́tò wọn inú Aláwìyé Federation odò inú ọ̀rẹ́ Adélani ọba pèdèpèdè bàjẹ́ èmi náà wá ń wora mi bíi dìdìrìn ìkókó mo wá sọ fún Skeledi nítorí pé òun náà fẹnu ra ẹ̀ sọ fún wa ń jọ yẹn ó láàjọ mọ̀ sí àwa méjèèjì àjọ pa àjọ kún ni mo ní ohun tó dẹ̀ ṣe yóò dẹ̀ pa oríire mọ́ra ẹ lára oníṣòwò sì lo mọ́tò lọ́dún yìí mọ́ báyìí ṣá Skeledi náà wá ń wò bí ẹ̀fọ́ dìdìrìn àmọ́ àmọ̀ràn tèmi mọ́ mú wáre fún gbogbo èèyàn tí bá ń rò pé bí Kasinati ṣe ń ṣe lòun náà fẹ́ mọ́ ṣe ọkàn ìjayé ọmọ wù ọ bí wèrè ni o ṣùgbọ́n àmọ̀ràn tèmi mọ́ mú wá fún ọ̀rẹ́ Skeledi bàbá olóyè ni pé bọ́ bá ń rí àwọn àgbà pásítọ̀ bọ́ bá ń rí àwọn àgbà babaláwo bọ́ bá rí àwọn àgbà fáà sámọ pé ègún kan ń bẹ lórí ẹ kí wọ́n bọ́ yí ègún April Fool tí ò tí ì jẹ ọra mọ́tò kí wọ́n jọ torí Ọlọ́run gbogbo tí wọ́n bá mọ̀ kí wọ́n mọ̀ bọ́ yí máa jẹ́ oyé wọn bí ọ̀gá rẹ̀ lọ́pàá àlèlé ọ ní ọjọ́ ó tètè ra mọ́tò April Fool tó ga tiẹ̀ ṣe fún ẹyẹ Skeledi ṣó o lè ṣerú ẹ̀fọ́ ga ẹ̀kọ́ ga ẹgbàrú ẹ̀ Kasinati ẹ̀ ṣe dáadáa ká sóòótọ́ ọ̀rọ̀ fúnra wa.